orúkọ mi ni yusuf riam láti ìlú ìlọbù tí mo fẹ para mi torí wàhálà ó ti pọ jù ó ti sú mi torí ìyìn lérò pé mo lè bá nǹkan tí dáàdì mi sọ mo lè bá lẹnu wọn wọn sọ statement jáde wípé ní àwọn ò ní ààfin nínú àwọn kò tó wá sí ẹnìkan báyìí tí mo lè lọ bá tí màá rojọ wọn fún pé bí dáàdì mi ṣe ṣe lélẹ̀ tí ọrẹ wọn kan bá wá wọn wá nínú ilé lásán ìbọn lọ lọ sọ pé dáàdì mi kí n jókòó tí wọn lẹgbẹ bí kán tiẹ mọ rí mi papọ ní ti tí wọn bá ń lọ bìkan tí kò jìnnà tí wọn pé wọn ṣeré lọdọ rẹ wọn dáàdì mi ẹjẹ ń tẹlé wọn ò lè fà mí lọwọ lásán pẹlú èmi àti àbúrò mi èyí ni mo rò tí mo rò pé wọn lọ ṣéwọ kọ ló wá dá mi ni ṣéwọ kọ ló wá dá mi ni kí ni mo wáyé fún ni mo fi wò pé kí n para mi mo bá yẹn ṣe àgbà kiri fùfú iná ojú mi fi bàjẹ́ báyìí gan ijọ́ mi wọ́n lè fún mi ní wọ́n mọ́ fún mi fùfú wọ́n lè fún mi mẹ́fà wọ́n lè fún mi mẹ́rin wọ́n sì gba mi fi bíi 200 ilé àtúnfi jẹun ọjọ́ mi àròkèlè àní rọ́bẹ̀ ọjọ́ mi àtún rọ́bẹ̀ àní rọ́kèlè ọjọ́ tuntun wa pa mi lẹ́kún ju àgbẹ̀bàkalẹ̀ àárọ̀ bẹ́ẹ̀ jẹ́ àbúrò mi kékeré yẹn yín sàn sunkún ó lóun ò lè jẹ mo wá ń parọ́ fún pé wọ́n fẹ́ gbọ́bẹ̀ dé ọbẹ̀ kò tí dé ni bí mo ṣe ń parọ́ nìyẹn ọjọ́ kan ẹnìkan bùn wá ní wit kò tún sí nǹkan kan tàbí jẹ́ wọ́n tún fún wa lóròrò pé kábí ṣe nǹkan òróró yẹn la fi nu ògèlè tá a tún fi ń jẹ́ ó ti sú mi ni mo fi wò pé kí n kúkú para mi tí n bá rí ibi iṣẹ́ bíríkìlà tí n ò bá pè mí máa lọ síbẹ̀ máa sọ wípé níṣe ẹ fẹ́ pọn mi kí n bá yín pọn mi táwọn náà bá ní lágbára wọn ò sì fún mi ọjọ́ kan náà mímí wọn lọ bí iṣẹ́ bíríkìlà wọn kúrò ní àjẹun kankan lọ́wọ́ àjẹun kankan lọ bí wọ́n ṣe wá débẹ̀ báyìí wọ́n bí wọ́n ṣe ń lọ wọ́n ti ṣiṣẹ́ tán wọ́n ti gbowó wọ́n ń bọ̀ báyìí ọ̀kadà tún gbá wọn lọ́nà ọpẹ́lọpẹ́ àbúrò wọn tó wà lọ́sọ̀gbọ́n bíbí yín ló tún jẹ́ ká tún yọ nínú ìyún gbogbo ẹ̀ ó wà dojúrú papọ̀ mọ́ra wọn tó jẹ́ pé ó ti sú mi wàláì kò sì sẹ́nì kan báyìí tí n bá tún padà lọ ọ̀dọ́ dáàdì mi pé dáàdì mi kí ló dé sẹ́yìn kan lẹ bí mi ní owó skul kún lẹ ẹ̀sán kí ló wá dé kí ni mo fi ṣe tí n bá ṣe ẹnì kẹwí dáàdì mi ò tún mọ́ fún mi létí pé sórí mi ò burú kí ni mo wá wá àní kò sí àfínìrà wọn kí ló tẹlẹ yèmí àwọn ọmọ bíi tí mẹ̀mí ti rí mi ọmọ rádaràdọ ọmọ òfò tí wọ́n gbé káàkiri mo sì kúrò lọ́dọ̀ wọn àti ìgbà ká mú pé tàbásàlẹ̀ yẹn àṣàyẹ kódà tábà rí bí ìnáwó àmọ́ sọ pé mọ́mí dáàdì ẹ fún wa ló ń jẹ kó sí bí ìnáwó tí wọn ò ti mọ̀ mí nílòbù wàláì kò sí ẹni tí ó sọ pé ní òun ò dá mi mọ́ nílùú lòbù torí kò sí bí tán ti ń ṣe nǹkan báyìí máa lọ bẹ àwọn àbúrò mi náà ó máa bọ́ wọn á mú lẹ́lọ̀n pé kan fún wa ló ń jẹ tán bá sì lágbára wọn ò fún wa. bí ẹ ṣe fẹ́ lè yan tọkọtaya náà nìyẹn àti dáàdì ẹ fẹ́ra wa ìgbà tí màá sì kọ́ bí màá kọ́kọ́ bí fún pé ṣe kọ́lọ̀ ilé mi ìgbà tí mo fẹ́ bí ẹlẹ́ẹ̀kejì náà ni kọ́lọ̀ ilé so bó ṣe rí pé ọmọ ìdáyé báyìí tó dọ́sùkú tó sọ pé àfin ló bí so láti gbà yẹn ni tí chéǹjì yẹn sàn ti wà bí kò fóúnjẹ lẹ̀ bí kò mọ̀fílẹ̀ bí kò sá lọ nílé so wá rí pé ọmọ ìwà ń dàgbà díẹ̀díẹ̀díẹ̀ séǹjì yẹn sàn yàtọ̀ débi pé àbí bí ìgbà so n gbà tó wá yá títí gbogbo àwọn tó jẹ fámìlì kọ̀ọ̀kan wọn ń fetí ketí pé bolo ṣe rí bolo ti ṣe so àwọn tí ó sọ tó dáa àwọn míì náà wọn ní sọ tó dáa ó ṣàṣeyarí nìyẹn pé ọmọ yìí kò fẹ́ rí nínú ilé rárá ìfúnkẹ́ ìjọ kan ó sọ fún pé ó jókòó lẹ́nu ọ̀nà àbáwọ̀ ọ̀nà pálọ̀ báyìí ló bá ń sọ fún pé àti ẹ̀mẹ́ tí wọ́n jọ ń tiẹ̀ níbo ni wọ́n ti wá ń tiẹ̀ so lọmọ ìbábẹ̀rẹ̀ sì ní sunkún kò sáà tù gẹ́gẹ́ bí abiyamọ pé kó mọ̀ wò so bó ṣe tijọ́ kẹta ó bá sọ pé wá lọ bó ra pé wọ́n tàwọn ọmọ mi sọ pé àṣẹ bẹ́ẹ̀ sọ pé yín kẹ́ẹ̀ ní mí so káṣàmọ́ fọ̀rọ̀ gùn làbọ̀làbọ̀ rẹ̀ mo ṣàkóríti pé kò sí ẹni tí mo fẹ́ kó wọn fún mo ṣàgbọ́n bẹ́ẹ̀ títí mo tó lóyún mi oyún mi ti máa wá nìyẹn ó kàn bàǹkà jẹ́ ni ìgbà tí màá bí ọmọ yẹn náà tó jẹ́ àfin so bó ṣe wá di pé tẹ́lẹ̀ bá ti wá kí ni pé ẹ pé wá sọ pé àfin ló bì ẹ máa mú lọ gbogbo àwọn fámìlì mi tá a bá sọ pé ẹ pé wọ́n gbọ́ ẹ máa mú lọ so gbogbo wọn bẹ̀rẹ̀ sí ní ìbẹ̀ pé kán jọ pé kéego mi fi le pé àwọn sì máa mú sùgbọ́n kó sà ní sùúrù so bó ṣe rí pé gbogbo èèyàn tún kátán tí ilẹ̀ fi o bó ṣe bẹ̀rẹ̀ sí ní lé wa jáde nìyẹn ó lé wa jáde lóru mọ̀mọ́ kan gbà wá sọ́dọ̀ asun ọjọ́ mẹ́rin lọ́dọ̀ mọ̀mọ́ yẹn wà kristẹni ni mọ̀mọ́ yẹn so ó bá tún pe ọmọ mọ̀mọ́ yẹn lórí fóun pé mọ̀mọ́ rẹ gba ìyàwó mi sọ́dọ̀ so àwọn yẹn tún ti wá síta ló bá di pé ká mọ ṣáwá bíi aago mọ́kànlá méjìlá ká mọ ṣáwá títí nígbà yálò tiẹ̀ lé wa pátápátá tó bá ń gbé ẹrù rú rẹ ó mọ gbérù àwọn ọmọ mi pé ká mọ gbàgbé abọ́ọ̀dé mu o tá a bá gbàgbé abọ́ọ̀kan lẹ̀ pé a wá mu nǹkan á rí nǹkan lẹ́yìn
so bo se gba globe nu yara mu niyan pe e je kin ba yo globe yin o ko ma se pe yen le so pe e gba niyan se bi 15 naira globe yen o need so lati gba yen mo tin ba yi mi ri family kankan lati be ya mo mi o kan ko won gbe je te ba wa si ta je be so ti na o ba wa lara di ma so pe ka mo lo gba o nje ka che so eni to mo ba won dirun iyen jo to ba wo ko ni gbo jo to ba wo gbo so sa ti jo kan ko si kankan ta fe je obin yen wa ti se suwa boya lata ra lo ti se su yen su yen ti tutu so pe sa le je mo la le je ngo ya lo ba to ni o ni witi mo o pe ha lo be omo mi ba su pe se ba lorun asa ro witi yen asa nfi ororonu ifo kan le yi ara iya ni eyi kekere wa ni be tori bi yen owo pe ni pa wa ni ila wa ai mo ye igbeyawo lo ti